ẹgbẹ́ iṣu kọniyan ìtakùn tí ó fàbíànà mọ́ṣọ̀ wọn o àsọdùkọ́ ẹṣin ju màálùú lọ ọ̀tọ̀ lórí ju gbàtú ẹ̀yọ̀ ibi ìṣubú yàtọ̀ sí ibi ìdìde édẹ́nì ni wọ́n ti kó bá gbogbo adarí hun ibi agbárí ló ti tún kádàrá dún níyàn ṣe édẹ́nì ló níyangí ti depo sálà wọn kávárì ni adélájà ti fọsọfọsọ mọ́ ibi àgbélébù ibi agbárí ibi àgbélébù kálfárì lédè gíríkì ibi àgbélébù gọlgọ́tà lédè ebéru ibi àgbélébù ibi àtúnṣe kádàrá kó wá ibi àgbélébù ibi àtúntò ibi àgbélébù ibi akónimọ́ra ti kó wa mọ́ra fẹsẹ̀ jìn ibi àgbélébù ibi aporó ti pa oró ejò lára wa ibi àgbélébù ibi tí ìbòjú ti ṣí kúrò táṣọ ìpọ́njú pín sí méjì dọ́gbadọ́gba ibi àgbélébù kò sí tìjú mọ́ o kò sí ìfarapamọ́ mọ́ kò sí ìjayà mọ́ pẹ̀lú ẹ̀rù ti ń sọ ní dẹrú dópin ibi àgbélébù àkọsílẹ̀ gbèsè wa parẹ́ yányán ìwé òfin burúkú burúkú di ìgbàgbé oníyangí di ẹni ìjákulẹ̀ pátápátá ìkọlàyà tí olóhùn láyé ò lè kọ́ bẹ̀rẹ̀ ibi àgbélébù ìbànújẹ́ ò sí mọ́ o ẹkún dẹ̀rín ìtẹ́ ànúdé ìtẹ́ olùfisùn parẹ́ porogodo okùn ti já ẹyẹ ti gbéṣe ìfòwò àgbélébù ló ṣí ilẹ̀kùn fún ìbùwọ̀n ẹ̀jẹ̀ ìbùwọ̀n ẹ̀jẹ̀ ló ṣí ilẹ̀kùn fún àjíǹde àjíǹde ló gbé ikú mi ikú oró rẹ dà ìsà òkú ìṣẹ́gun rẹ dà ibi àgbélébù òjijì èjò tí Moses gbé kọ́ lọ́jọ́ sí ẹni wò kúkú yè ẹni òwò mọ̀ kú ikú oró lágbájá ìwọ náà wò kó yè kó mọ̀ bá kú ikú ìkejì agbára ni fún àwa tá a wò ó ọ̀rọ̀ wèrè ni sátani pè fún àwọn tí ò wò ó wò ó kó lè yè akú ọdún o akú ọdún àjíǹde o ẹ̀mí wọn ò ṣe ọ̀pọ̀ ọdún o ire o.